Africa Content TV. Ẹgbẹ́ ìtọ́jú Màlíkì ilẹ̀ jẹ́ ìpínlẹ̀ o, ìpínlẹ̀ alábà o. Ìpínlẹ̀ ayọ̀ ìjọ. Ẹgbẹ́ mi pásítọ̀, gbogbo náà wọ́n ìwé. Ìjọba yẹn síbi ìwọ̀n ọ̀gá àwọn ẹ̀rọ. Ojú wa lè ní ẹgbẹ́ òṣèlú alẹ́sìnwó. Owó síwò. Ọmọ Adébíta ní olè àwọn àlá. Trọ́ṣọ́à ibú mi kò ṣáà. Ikú ni kò ṣàrò òjì lọ́wọ́ lọ́wọ́. Kàtẹ́kù dá láti. Kàtẹ́kù dá láti èyíjọ. Kàtẹ́ òjìgbò.
Amadubagos ṣe kọ́ńfà ọ̀gá òtúnọ̀bẹ̀ ọ̀gá tó máa sọ sí. Eléyìí èèyàn tó kù wà ló ṣe é bá òdòdó àbíwá rẹ̀. Ọba Sego èèyàn tó kù wà láṣọ. Sọ̀tà gbogbo èèyàn tó fún akiri gbogbo. Akiri gbogbo ọmọ fún akiri gbogbo. Gbogbo ọ̀rọ̀ tó wà níta ọ̀tọ́lá ní sọ̀rọ̀. Ní onígbà yàrá mi. Àwọn tí mo mọ̀ bí náà ọmọ máa ń tún. Èyí tó mọ̀ bí náà ń wáwó làwọn àgbà ọmọ mi. Ìbọn kan ní ìlú òkè ní ìbọn kan ní ẹ̀kọ́ àṣìṣe ló ń bẹ̀rẹ̀ náà. Ìbẹ̀rẹ̀ láti jẹun. Ìbẹ̀rẹ̀ lọ́dún wá sí ìbẹ̀rẹ̀ àbájá sí. Owó ti fẹ́ lára aṣọ olùdókòwò. Gbọ́ ìlú Èkó. Ẹgbẹ́ àdúgbò náà ní sí ìlú mi. Ìjọba aṣọ́ni títí. Carlos Kibo. Ṣé ẹgbẹ́ tó kàwé Sego ó ní ògbè fúnfúnú. Ìdàgbàsókè ló sọ̀rọ̀ ìwà ẹ̀sọ́. Ọ̀gá ló sọ̀rọ̀ ìwà ẹ̀sọ́. Ọjọ́ àṣà ọdún ìwúlẹ̀ láàárọ̀ bákàrà òjò náà. Ó lọ ń pè ní ìwọ̀n àṣẹ ojú wa bí èèyàn. Ó dúró lẹ́yìn wa bí èèyàn. Àwọn ọmọ aṣáájú, àwọn ọmọ jọgọba, àwọn òṣèlú ti kúkú. Ẹ́sìtì. Ìbẹ̀rẹ̀ sí máa ń tẹ̀ ìbẹ̀rẹ̀ gbogbo. Ṣègbè lóòrùn ní ọjọ́. Sọ́dọ̀ ní sílẹ̀, wọ́n ní ìyá Jébúrà, ìbúra ọlọ́ọ̀bà, ẹ̀rọ mi jẹ́ gan. Ọgọ́rùn-ún ní kò yí dòwú. Oyè tó bá jẹ́ omi ọgbà lábí ìwé sẹ́. Ẹ̀fọ́ àti sí ọmọ òkè òjò ẹ̀mí àdáwọ̀. Àwọn sípò omi ọgbà lábí ìwé bàbá òbábá àti ọgbà bá ń sọ. Ètò táyọ̀ òsì ìfọ̀ bẹ́ẹ̀ ó tẹ̀ ìfẹ́ ṣe é máa so máa sí láti ọ̀. Ọ̀gá tó ti di kọ̀m̀pútà o. Káàmù sínú December tó ní kàdàgbé ọgbọ́n ní ẹ̀pọ̀ ọgbọ́n. December tó ní ìlànà. Ohun tipátipá ìpàdé o. Wọ́n ní ká sọ̀rọ̀ àbí ilé ìpínlẹ̀ ayáwó. Wọ́n tó lé oṣù pẹ́ńtà nígbà. Tí wọ́n ti rí wọn fojú rí mọ̀ tó. Ó bá sọ káàmì lọ òṣèlú rẹ̀. Àtàkùn bá bá ìyá ọ̀gbọ́n ẹ̀rí máa tó.
ló ń dọ̀pọ̀. Wàásù ìjọba òṣèlú. Ẹgbẹ́ kí epo bẹ̀rẹ̀, ẹ̀yà lẹ́gbọ́n kẹ̀kẹ́ ẹ̀yà òkú. Àwọn tó lágbára àwọn bẹ ló kọ́ bá gbọ́ ẹ̀fẹ̀. Àwọn ìlágbára wà lórí ìyàgbọ́ bàbá ọba. Ìyá wa gbọ̀ ní àbọ̀ ọba. Òun náà bàbá ọba. Ìwọ wà lórí ìyàgbọ́ òfófó. Ẹgbẹ́ ìdènà mi ní ìpolì ọmọ ṣe, ọmọ sẹ́ẹ̀rọ. Ilẹ̀ pọ́ọ̀lì ní máa bí ọmọ mi ṣó. Ta ló sọ pé báyìí ò dá sẹ́ẹ̀? Ta ló sọ pé gbà? Ẹjọ́ rẹ̀ wọ̀rọ̀ dáadáa. Ẹ̀rọ sẹ́ẹ̀rọ kò sí àwọn fresh man. Ṣubú ọ̀tọ́rìtì ìlànà. Ẹ̀rọ jẹ́ bàbá ní ìlànà sí o. Àwọn ọ̀dọ́ fún mi ní ìgbà yóò dá. Ìjọba jẹ́ kíkẹ́. Ìjọba jẹ́ kíkẹ́. Sọ́mílẹ̀ ṣọ́. Ìjọba jẹ́ kíkẹ́. Bàbá Ejiko. Bàbá Ejiko. Ìjọba mọ́ ìdọ̀tí. Ìjọba mọ́ sọ́sọ́ àrà náà. Ìjọba àlàáfíà máa rí. Ìjọba sẹ́kùn mi bẹ̀rẹ̀. Ìjọba kí n kọ́wọ́ lọ kó kọ́wọ́ lọ. Ìjọba kí n kọ́lé kó kọ́lé. Ìjọba kó ra mọ́tò kí ra mọ́tò. Ìyálẹ̀ ni à ń bọ̀ ọ̀sẹ̀ máa ṣe. Sórí fẹ́mi olóhùn tí ẹ ló máa yàtọ̀ ṣáájú. Ẹ̀gbọ́n tó rí, ó ní ìjọba tó sùn tó mọ́rọ́. Tí ẹ ti gbọ́, tọ́ba, ó ní ìjọba máa ṣe yáwó lápò máa wá sí. Ó ṣe àpò ìlú òfin sí national ẹ̀bá wọn.